Oko yawo. Sheri oruko yi Adam. Adam re iwon jo je fitina fobirin. Gbogbo awon kan te mo yi ta ba fi le lo wadi re ta so fi toto re teyan ba ti damo eyo damo mo. Kola igba teyan ba wa ni biru osogbo to lo si bare ti o wa mana. Eni to bilere ti won si lona tabi ohun nkan san ro mini about nkan san predict pe je ki n woko bayi teyan ba bi yan le ba da okay ibe lo nlo ku sola egun oko fe eni ti nlo badan lati osogbo to ni ko goko fe lati fe gun ilesa to ba de ilesa gun oro atoro ori lorin o ba de lorin gun eye korin lati eye korin ori ogbomoso lati ogbomoso oro ko badan ewe ndo yo de badan looto o amo rin yan ju to e ko fi boya bi just 1 hour rin a fi bi ojo mewa rin tawo jo marun ilo ba so pe gbogbo wa fi nda mu ta fi fitina lori oro loko layade ogbologbo mo pe fe benu slam wallahi bilal azim ah awuye wuye ti mo ngbo lori oro o se fe n ba mi ninu je pe ko ye ko je muslimi sugbon tan pe loko iwo obirin wo mo fe ba wi leni don tori olon lo da oko to fe fe ma tabi oko to ti fi o lo da ma ki la pe loko gan nkan meta ni iwo to fe jere omo to de fe jere oko nkan meta ni olo mu lo to ba se meta tai pelu ogo ti olon mo fowo re gbaya pelu re pe laye nbi wallahi o jere to lo njo gbe le kiyama o si to mo gba lada lodo olon hezi so di to fi jere lodo olon to yi to fi jere nle aye akoko nbe oko re to fe ri gege bi are orilede His Excellency President of the Nation ri gege bi president are ijoba muni mogun o le se nkan kan nigba ti joba ba pase se ngbe pase njo si pe ti mosala si e ti church ta ni bi da show border be yen ba de wo wallahi taala yo fi la wa ni se won ba fa kan ba de wo so ijoba in so ti enu awa agudo tele tori pe atele qurani bu e ma ti tele qurani ogudo tele joba tori aluko gbe ati hula wa ti roso e tele tola is tele ta won anebwa mama wa o le le mure mi kon awon alase yen egudo se kini o egudo tele won lara awon alase ni joba wa iwo to ba fe ni gbadun nu le ri oko re gege bi president ko se nto mu o to ni ko mo poko re president ko se nto mu o to ni ko mo fi are ko mo fi save number oko re ko bere gbe ki lori ko ni ah ko to si o lori mi ni country ti mo wa yi o to koja re ti joba ba so fun pe eni covid e gudo jade ko se njo jade abi eko iwo na gba foko re be ipe ogun to ko re ba ti fe ogudo ma tele constitution to ko re ogudo ma follow re akoko nu to ba ti le ri oko re gege bi are gege bi are orilede president won wa wo nti aponle ti won ma nse fun are bi are ba fe lo soro nbi kan to ba ti ku bi ose ka bi ojo marun lawon ko ti debe won ti ma wo lele won ti ma se investigation won ti ma wo pe nkan kan mo gudo sare iwo na ma gbiyanju pe nkan gudo sokoto fe fe e ko gudo sokoto ni ma gban so iwa ma duro be i ma tan sinu fe are ni eri aponle ti won fun president gege bi Nigeria bayi e o president Muhammadu Buhari tani e bi da jo kan so ke o ya jin sai lo si Asoro kin lo ba lowo ah be se ba koja wa le won won ni bi security de membe secure ko re duro ti sapele re ba da mo je mu pe nkan kan o ni si o ko de mo ise le lori akoko nu elekeji nbe iwo gege wa rira re gege bi eru slave eru lasan to ba ti re gege bi eru to wa submissive fun olowo re wallahi bilal azim o tun tun si akoyo elekeji ninu ile aye eru oni ma claim right so ko re soro iwo na pe kin gba won gbe run fi faragba fo okunrin mi ya ehan na bi pe ko sin ti o le so be na niyawo re nu mo fun lesi ade ko fe da fun ya re ni aba to bi oni sori re ni mo fun oni yo mo so o no da ti e pada ni o ise eru ba eru o le so le ra aja abo le ra eran
ko wa lu eran ko wa koju si opada ko so pe o kan tabi ko lu aja ko gbomo esekese lo ta aja na o lo ti ya di gbolugi be ni won na se je rira re keke bi eru ma wo pe ah ko da bi tun se soro iru tun tun bi obirin mi pe ah muslimo se ngba te mi se ru olodum ma je ndaran o tan are ojo la re mu so fun ma se bi eru lodo oko re eru to tan sinu ofe olowo re ti o fe ko olowo re o subu elekeji nu eleketa nbe wa gba ko fi olodun nto olodun fe nu pe o gudo duro nu le o gudo lo le oko nigba to ba ti to lati loko iwa ma gba fun olodun o gba pelu nto olodun ba mu wa ninu quran surah an-nisa quran 4 verse 34 olodun arijalu ko wa mona ala an-nisa ko fe so kunrin ti o ma ya yi pe oko ololowo ori re o oko lo le se bo ba se fe o wo to be lati soko re bo ba se fe to ba ti tele be to ti tele sunna nabi muhammad sallallahu alaihi wasallam bi pe o le da duro nu le anika usunnatin sunna ten wo sunna mi nabi wa muhammad o ni bi ya o ten wo wa ma rogi ba an sunna de valisa minni whoever neglect it is not part of me gbogbo ni kerin to ba ti yari pe to in ni se in da wa wala ta won okunrin foju obirin ri koja rada rada on se eni to tele nabi muhammad sallallahu alaihi wasallam to ba jo gbe da le kiyama o le tele nabi wole ola o iwo wa lu meteta yi o wa ri pe orire nbe fun o o te lase oko o gba poko ni are ni olowo orire ni eni tin to sona ni eni tin fun o lo nje ni ah koda ba re o ba ti e se se go ti president se go ta fe ni se fun ari sugbon sa yo gun president ni so le pase fun kama mu se ko rorun o ko pase fun a kama se gini kama mu se be na ni oko ile ma dun onu to iwo ma se ti e fun ahan igba na ise a mo ipe to lara awon ti o jere lo wa arewa mama sallallahu alaihi wasallam an sabi le lo soju ogun oko obirin wa wa lara won ti lo oju ogun si jina won wa ran tan si arabirin pe baba re o re o are e de lagbara ko wa yesu baba re gege bi akobi inu le obirin si lo je lati toju baba nigba de masala si obi ojise la nigba mama sallallahu alaihi wasallam gbe to in ba ba isele ah anabi ni ya to ti lo wa won obi re o sugbon o dagbere foko re o oloko won wa loju ogun anabi sallallahu alaihi wasallam oni bo ba ti le ri bi dagbere foko re koko lo yo dagbere ko olohun gudo jade ah oni baba mo ni oni se fe nu re enu ko se fe nu tolo tabi ko se ti tie mo kan nu mejeji mo ti so temi anabi ba lo sallallahu alaihi wasallam ni kukuru won ran se si pe baba isik le bi pe o si ti ku wa yoju si baba o to lo ba anabi sallallahu alaihi wasallam anabi ni so dagbere foko re lo dagbere anabi ni pada ale obirin to pada le aye wa so ka gbe a so ma le ni ruutu aboko ku ogboko le ri gban dede tori gbo dagbere foko re oko re to mo boya yin o bo abi o ni bo to mo boya yin o ku so ni ka ti wa so pe ko ti wa ku so gan toko re ba de o le toro afuriji lo re ni titi babo wa fuju ko to fi ku ah omo lasan ni o obirin wa wa ninu ekun o wa ninu banuje sugbo gba pe anabi o le soro pelu fe nu sallallahu alaihi wasallam ni gugu ede o to bi ojo die lo ba sala lo ba ri baba re laarin awon eni olohun tolohun yonu si se nbe lo gbadera ogwa aljanna baba wa nje imu inna inlu bi igba to ba je pe eyan ba je are orilede ti o gba yi wa nsugba re olohun wa fun lanfani lati beere baba mi wa ah mo mo ten se ngba te wa nle aye ise owo yin o debi te wa yo ise wo le se e da ko e ko mi na te ba ti ko mi emi o ni lo ise ke mi lo fi le wa laarin yin bayi baba ni se ti mo se iwo na ni emi bo o ni tori pe o jade ninu le lai gba se lowo oko ina mo sori re se o tori pe o ku o labi oko re ina mo sori re si lolorun fi da mi lola bayi iwo na lori re mi nsin sadua fun gbogbo gba e wa wo ta lo wa jere ninu gbogbo awon omo ti an lo ata omo ti o lo o ya o soro o se ni sugbe iwo consider are pe o fe sori re ko wa mo se ma roju iyan ma roju sori re ni iyan ma roju de bi ola ni iyan ma roju de bi ola ni roju okunrin woni ndo mi ninu ma okunrin woni se daada ma ta ba ku ogorun okunrin kale tin si eto re bo se to ninu ogorun bo ye la fi ri mewa sugbe ngba ti wo ba ti wa se pe se o na se ni were ni paya nu iwo na to ni paya were yin ti di meji o keni ti o mu yin so so gba fun olohun latara oko re ri gege bi are re iwo na wa ri are gege bi eru wa to wa gba fun olohun pe o n tolohun wi ni mo gudo tele
ngudo ya pan tolorun ba so ngudo ya pan tolorun ba ngudo ta ko ofin olorun gba ko ofin olorun iwa ma ri be wallahi o si ma la o si ma lu obirin kan ti wa ba mi odun keji ti tin wa gbega ni ko ri o wa lo nde bi kan na wa so fun pe awe o ti si oko re ah oko ah o lo ti si oko re ima si oko re ko ni jo ra gbega so le sele sa hin don wa pe mi lori phone interview soro le 30 minutes o ti so le sore sa mo lo le sele o mo wa fun lawa dealer awon eri lori sirisi ese kese lo sare lo le lo ko le fun oko re to teku ni jo na ni ti respect oko re ni jo na ni ti se dada so oko re ni jo na ni ti wa pelu oko re ni jo na ni ti foko re le ni o ti foko re sere wallahi be lati ewu si olohun ewu anu olohun ewo ni tori pe o tan sinu ofe olohun pelu nti mo wi o si gbagbo ko lo osun mefa o tadua re fi gba o won na daniel re pada won le pe o ti wa daniel re pada o si po so po mo se tolohun lataro oko re olohun gbogbo nti won na nbere olohun ba nfile olo gbogbo to je kunun le aye re olohun ba nso derin fun o gbogbo to wa je dunun fun le oko re ko ni dibanu je lagbara olohun olohun ba laanu yo ba ngbadua re yo ba nsiju anu wo gbogbo awo oko olohun wa yi wa pada si daada an ti tin wa daada nu wa olohun mo to so da ida mo pa le ku mo da alam idile olohun mo jo daru la aula wala quwata illa billahi ejo e mo ba share e mo ba share imo share yin o to mo help elomi ko ni je ki dile elomi ko daru afa jeje agba e lo like page yen keje ka jo mo lo lori Facebook to ba si de pe YouTube ni Ogo Slam TV eyin click subscribe e click subscribe e to tiran si olohun ba lo latara wa olohun o si rin yin na lo olohun ni finle o nam ona wo lo le gba mu inu okodun next episode ile gbo salamu alaykum.